Ní abúlé kan, àgbẹ̀ kan ń ṣiṣẹ́ kárakára ṣùgbọ́n gbogbo oko rẹ̀ kò ta. Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ sí àgbẹ̀ yìí nígbẹ̀yìn. Orúkọ tèmi ni Ìyáàfin Títílọpẹ́ Fátódù. Nígbà kan rí ní abúlé kan tí à ń pè ní Àtẹ̀yìnwá, àwọn ènìyàn ń gbé pẹ̀lú àlàáfíà àti ìfẹ́. Ọ̀pọ̀ nínú wọn ni àgbẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ọwọ́ wọn lórí ilẹ̀. Àgbẹ̀ kan wà níbẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Adégòkè. Ó ń ṣiṣẹ́ kárakára ṣùgbọ́n àwọn nǹkan ọ̀gbìn rẹ̀ kò so. Ó ní aya àti ọmọ méjì ṣùgbọ́n ìyà ń jẹ wọ́n sì ń jẹ àjẹmọ́mi sí ìyà. Kí ló ń dunni ju ìbànújẹ́ lọ? Kò sí. Ní gbogbo òwúrọ̀, Adégòkè máa lọ sí oko, yóò roko, kò sì ní mú nǹkan kan padà sílé. Nígbà míì, ó máa mú nǹkan tí ò tó nǹkan rárá. Nígbà mìíràn, yóò gba gàárì láwìn kí àwọn ọmọ rẹ̀ lè rí nǹkan mu sùn lálẹ́. Àwọn ará abúlé bẹ̀rẹ̀ sí fi ṣe yẹ̀yẹ́. Wọ́n sọ pé Adégòkè àgbẹ̀ tí ó ti kùnà. Ẹlòmíràn ní kí ó lọ fi iṣẹ́ àgbẹ̀ rẹ̀ sílẹ̀ kí ó kúkú máa tọrọ jẹ, ṣùgbọ́n ó kọ̀ jálẹ̀ láti sọ ìrètí nù. Ní alẹ́ ọjọ́ kan, Adégòkè jókòó níta ilé rẹ̀ ní òru. Ó sun ẹkún kíkorò, ó wo ọ̀run, ó kúnlẹ̀, ó ní Olúwa, má jẹ́ kí ìrètí mi já sófo. Ó sì gbàdúrà gidigidi. Ìyàwó àti àwọn ọmọ rẹ̀ ń sùn ṣùgbọ́n òun ò lè sùn. Ó sì gbàdúrà fún ìyanu. Nígbà tó dùbúlẹ̀, ó lálàá. Àgbàlagbà kan tó wà nínú aṣọ funfun fi ara hàn. Ó sọ pé, ọmọ mi, má ṣe ṣọ̀fọ̀. Ọlọ́run gbọ́ àdúrà rẹ. Lọ sí orí òkè àṣẹ, wàá rí ìbùkún rẹ níbẹ̀. Ní òwúrọ̀ ọjọ́ kejì, Adégòkè dá àlá náà sílẹ̀ gẹ́gẹ́ bí òfin Ọlọ́run. Ó kó àpò rẹ̀, ó ní, èmi ò ṣe bí Ọlọ́run ti sọ. Ó fi ọkọ́ kọ́rùn, ó bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ lọ sí òkè àṣẹ. Nígbà tó dé òkè àṣẹ, ilẹ̀ tó dàbí ẹni pé kò ní iyè, ó wú ilẹ̀ náà bí ó ti ń gbà. Ọkọ́ rẹ̀ kọlu nǹkan tí ó lágbára. Nígbà tó rí, ẹ̀rù bà á, ó sá sẹ́yìn, ó súnmọ́ láti wo ohun tó wà níbẹ̀. Kí ló rí? Ó sì tú. Ó rí àpótí àgbà tó kún fún owó àti wúrà. Ẹnu yà á. Ó sáré padà sí abúlé pẹ̀lú ayọ̀. Ní gbogbo agbègbè, wọ́n ń wò pẹ̀lú ìyanu. Wọ́n ń sọ pé Adégòkè ti bá oríire rẹ̀ pàdé. Adégòkè lówó, ó ní ọlá, ó tún ilé rẹ̀ ṣe pẹ̀lú ìtẹ́lọ́rùn. Ó ra ilẹ̀ tuntun, ó sì gbin àgbàdo àti oríṣiríṣi nǹkan. Ayé rẹ̀ yí padà. Àwọn tí wọ́n fi ń rẹ́rìn tẹ́lẹ̀ wá sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n ní, Adégòkè ràn wá lọ́wọ́, ìgbà ìmọ̀ ni, dáríjìn wá. Àwa ò mọ̀ pé Ọlọ́run lè yí ìtàn ayé rẹ̀ padà. Adégòkè rẹ́rìn-ín, ó ní, Ọlọ́run ni ó yí ìtàn ayé mi padà. Kí ni mo jẹ́ tí mi ò ní ṣàánú? Ọlọ́run ti ṣàánú mi, èmi náà yóò ṣàánú. Ó fún wọn ní owó, ó sì pín oúnjẹ fún àwọn tí kò ní. Gbogbo abúlé ṣe ayẹyẹ fún un. Wọ́n jó, wọ́n kọrin ìyìn. Wọ́n pe orúkọ rẹ̀ gẹ́gẹ́ bí àgbẹ̀ ọlọ́lá, àgbẹ̀ tí orí rẹ̀ sunwọ̀n. Ní òpin, Adégòkè jókòó lábẹ́ igi ọ̀pẹ pẹ̀lú aya rẹ̀. Ó ní, sùúrù ní ọ̀nà ìrètí. Bí a bá ní ìgbàgbọ́, Ọlọ́run máa fi ìyanu hàn. Ẹ ṣé tí ẹ bá wa dé òpin ìtàn. Ẹ tẹ like, comment, share fún àwọn ìtàn aládùn mìíràn. Ó dàbọ̀.